Mo bẹ̀rẹ̀ ọlá mi àkànbí Mujibu kú ọdún o. Aya rẹ̀ màmá ló rán mi wá bí o. Ní fọdún yìí ṣàṣemọ́. Ọ̀pọ̀lọpọ̀ mi o, àkànbí ọ̀pọ̀lọpọ̀ mi o. Ìfẹ́ ayé mi bàbá wọn mọ̀ mi. Ọlọ́jọ́ ìbí o. Mo kálá kan ló àkànbí owó máa ní. Ọlọ́jọ́ ìbí o. Ọmọ náà ìmọ̀ ọmọ Mùkádàmù sọdún. Ọlọ́jọ́ ìbí o. Aya rẹ̀ màmá ló ní wípé o. Ó pọ̀pọ̀lọpọ̀ ní àlọ́bà. Mujibu Àkànbí ni mò ń pè tàntàntàn ẹwà dún máa dára wà lọ́kùnrin ọ̀pọ̀ aláyìnkẹ́ ní jẹ́ orí ìwọ lọmọ Musiliu Kóòsì o ọmọ náà Ìmọ̀tù Balógun ọmọ Mùkádàm ìwọ ni bàbá nìkẹ́ bàbá náà Ìmọ̀tù Àṣàbí ìyàwó ọmọ rẹ ni orí ẹ̀yà rẹ ló rán mi wá bí o Sàlámì Àzízátù Àyìnkẹ́ lórí wa kádé ohun ó pa kiri àgbáyé dákun bá kọ́kọ́ mi ìfẹ́ mi bàbá àwọn ọmọ mi ó pé mo mójú rògùn mo mójú rọ̀ṣà mi ò máa máa rọ̀kọ́ bí alákànbí mi Àkànbí ooo ìlọ́dìrí àwọn bàbá rẹ̀ ọmọ Orólú o ọmọ Oníbíyọ̀ ooo ẹ̀yin lọ́mọ àgùdà tí jẹ́ sí o ọmọ òyìnbó onúmọ̀lé Àkànbí máa gbọ́ ẹnu mi o ẹ̀yin lọ́mọ onímọ̀jú ọba ọmọ ọba tó ní mẹ́rẹ̀ ìwọ onílẹ̀kùn bẹ́ẹ̀ ni òní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi délé bàbá ẹ̀yìn ilé ìwọ ọmọdé ọba ìwọ máa kẹ́wọ́ sówó ńlẹ́ máa kún bí sọ̀rọ̀ ìwọ ọmọ olúgbàgbé ni ọmọ ọba ìyàmù àgbẹ̀ ọmọ olólà ti sá kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ẹ̀yin làlàlà ẹ̀yin làlà gbé ọmọ olólà ti kàbàjá alágbé ọmọ olólà ti wẹ̀ kọ́ abẹ́mú ìdíje sẹ́nu abẹ́ jẹ́jẹ́ ìjàgbé olólà ti wò fẹ́ sí mọ́ Àkànbí o wọ́n yẹn gbóòlà lọ́wọ́ ẹ̀yìn béèyàn bá gbóòlà lọ́wọ́ ẹ̀yìn pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ẹ̀ ọwọ́ wọn jẹ̀mí àgbẹ̀ ọmọ odò ọba ní Àkànbí wọn sì máa kọ́kọ́ rẹ̀ dáadáa Àkànbí o ti sọdún èyí mo pé ká túnjọ pé túnṣe tẹ̀mí sí òní bùrìbùrìn kò bá wọn jíjú ẹ̀sìn láyé àfẹ́pà láyé máa fẹ́ ná ayé òní fẹ́ ọ̀pá ìwà táyà rẹ̀ Àyìnkẹ́ ọba ló sóyún pọ̀ èso wọ́n ní ẹ̀yìn títí láéláé àrídùnnú rẹ̀ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Mo pé tábà ní dání ọ̀kan rèwì látẹ̀kọ́ mọ pọ́lá mi lẹ́kọ̀ọ́ lèmi jẹ́ Ibrahim Idris àtàrà yẹn fẹ́ akẹ́rẹ́ àgbáyé àgbọ̀n tún pọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan òkú ọlọ́rọ̀ ọmọ yàrá ọ̀pọ̀lọpọ̀ mi o Àkànbí ọ̀pọ̀lọpọ̀ mi o ìfẹ́ ayé mi bàbá wọn màmá ló ọlọ́jọ́ ìbí mo kálá kan ló Àkànbí owó máa ní ọlọ́jọ́ ìbí ọmọ náà ìmọ̀ ọmọ Mùkádàmù sọdún ọlọ́jọ́ ìbí o aya rẹ̀ màmá ló ní wípé o ó pọ̀pọ̀lọpọ̀ ní àlọ́bà.